nti mo fe je ko ye yin ni pe osi oba o fe ni kankan oba o fo mo olo oba o fun ran se olo koda ko meni ami ororo ko meni o kawe opo awon to kawe ton je omo we ni won to si be ni awon kan ma ro yi pe nitori pe won jogun osi tawon obi won na si je olosi pe inu ebi won won ki ni lari nbe awon kan ti gba kamu won ti gba kamu won ti gba kamu won ti gba kamu to si ka lomi osi to gba kamu na o kuku jaraburabu opo lo jaraburabu lati bo ninu osi sugbon won o le bo awon ona to wa emi o mo na to ti gba mi o mo awon igbese to ti gbe elomi yin sogun owo na ko bo si fun elomi yajule alawo o yajule adaun se o yajule gbogbo won kaakiri o yajule woli awu gbe elomi gori oke ogun petele o lo sunnu o owo nu mi lo na oro re pabu lo ja si pe o wa saseti lati bo ninu panpe osi ko tumo si pe o ti tan fun o to ti mo fe je ko ye yin ni pe osi to buru ju iyan le bonu e papa to ba je omo olo osi gbodo bonu e be ni gbogbo osi ko si eyikeyi awon aso osi alarambara yi keyi to wu ko mo afaranu aye e o le bo nbe eyikeyi to ba je farahun osi nu aye e o le bo nbe o le bo nbe o le bo nbe osi gbodo bo jabe si gbadua ni o de bo obo obo nta fe yanana bayi ni pe kilo ma sokun fa osi gan kilo ma tele kini awon nkan ti o ma de to si gan fi nta yan to si fi nta yan e je ka yanana ne ninu iwe mimo mewa ni mo fe fi han wa sugbon ti akoko ba le gba wa ninu fanre eleyi o na ni e o gbo a o tun ma tesiwaju nigba miran akoko ohun ti ma fa osi fun eda oni aimakan teyan o ba makan makan iwe mimo so dido we osia ori 4 ss oluwa ni awon eyan mi se gbe tori pe won o ni mo o wa ma mu parun wa odi ba teyan ma to de orun apadi keyan o to jona eyan ma jona nu aye orun apadi na wa nu aye nigba to ba ye ki iteyan tan pe lorun apadi ni nira ohunkohun to ba mu inira ba o bi omo olorun orun apadi riri orun apadi kodigba to ba ku to ba to lonu na ko to ni riri orun apadi inu aye eyan ni riri orun apadi aha in to si n fa lakoko o ni aimo kan aimo kini aimento je opolopo awon omo olorun o menti won je elomi o ti e mo eto e gan ninu olorun elomi o mo ki lohun ni gan tori pe ko si eni t'Olorun da ni porongodo ti o ni nkan kan ko se enikeni te agbala to je pe aye re wa samalamala nkan kan nbe ninu e nkan kan nbe ninu e to je pe nipa ibi t'Olorun fi sibe awon bira kan wa t'Olorun fi sinu e nigba to wa domo Olorun na awon bira kan na wa ti Olorun fi sinu e ai wa mo n to je ai mo eni to je ai mo n to ni iketa ni pe ai mo kan in to ye ko se ati nkan to le se n ti o je kopolopo lowo lo ni pe comment to je comment to ni awon nkan to ni to le so dowo awon ebun to ni awon ebun ori ofe to ni awon nkan to le se ehn in ai mo bi ti mama se bayi bayi ni o ma se ati nkan to ye ko se aha ai mo awon iwa to ye keyan o sa fun elomi iwa ti wu ni ojo ni lari ngo ba pere lomo olorun to nje je ku je to mu mu ku mu to nse se ku se to rin ni kunrin ona da to ni gba to si abi ko nwa ipe to ye pe to we ba owo mewe wa lo fi nje un ara won wa ti ma mu keyan o to si ni pe to ba ti do we na wa ara gabu e na ni aha nkan mi na ai mo kan ni keyan ma ti e mo bo le yan ti e ti rowo bóòlù yẹn ti máa ń sọ náírà kan di náírà mẹ́wàá bóòlù láti lè sọ náírà mẹ́wàá di ogún náírà báwọn láti lè sọ ogún di ọgọ́rùn-ún ọgọ́rùn-ún ó di gba kí gba ó di ẹgbẹ̀rún aha àìmọ́ bá ti ń ṣe ìtọ́jú owó àtọ́gbọ́n wo lèèyàn máa ń lò nígboro ayé tí èèyàn fi lówó lọ́wọ́ àìmọ́ kan.
o la koko. Ikeji, o wa ni imele. Imele. Awon omo Olorun kan wa. Alapa ma sise ni won. Won ki sise. In to ma nba mi lokan je ni awon tan pera won ni okunrin omo Olorun. To je pe ole ni elomi. Ole. Elomi je ranse Olorun pere ni ranse Olorun ole ni. Ole ni. Elomi o ge ni kan lo mo se. O ge ni kan lo mo se. E ja gbo n toro Olorun so. Nipa oro imele yi. Ja gbo n ti oro Olorun so. Te ba si ti ra won ole won le mo la wa wi. Be ba yi won ebe. Awon na mo yi poro ni. E so fun pe ko se le yi o so fun pe won o le se. Eni korin bayi a lo won o le rin. Bi a farapa mo sabe pe ko ye ko mo Olorun ma se ru e. Ya gboro Olorun wi o ri si sese na. O ni wo ole. To irun lo abe ri bayi Olorun ni juwe fun awon omo re to yo le. Ki won lo keko lodo irun ngbe iyan ta fi joba lori ohun gogo ti Olorun da ti o wa lo ma gbeko lodo irun to gboro Olorun sakiyesi ise re ki o si kogbon eda ti ko ni olori tabi alabojuto tabi alaseni sibe sibe a ma toju nje re lakoko erun a ma toju nje re ni akoko erun a si ma ko nje jo ni akoko ikore. O ti sun pe to ole ni ma sun bo da wa e se so be wa so ru na unu na le ma sun e se yi ole bi so bayi eni ba ti yole yo to si aye ko ni si o iwo lo n se ra re ah oni o ti sun pe to iwo ole igbawo lo taji loju orun re. Elomi bi won na runu adua orun ni o si o sun o gbe elomi e bora lori oduro le bora ti sun elomi ti debora ni di orun o ti debora ni di orun si sun wa gbo oro Olorun ese 10 orun die o gbe die ikawo ko ikawo gbera die lati sinmi bo ese kokanla yo je ki o si de ba o bi olosa se de ba eyan ai ni yo si debo bi jagun jagun ti de bani e sa fun ole eyin ole omo Olorun e ronu piwada e fi wa ole le elomi inu yin ofe yawo yawo e ni nbo yawo ni nbo okan re si bale okan re si bale wo we ori 10 ese 5 ologbon ni omo ti o kore ni akoko ikore sugbo omo ti o ba sun lakoko ikore a ma ko itiju ba ni eri yawo elomi okada ni wa ni gboro wo si jomo Olorun mi o ma won to fi o je di akoni ni sosi mi o ma won ton fi o salagba ole bo lo si bo na se pin alagba to kan a je ko sosi ton lo sosi raun raun na lo nlo sosi raun raun lo nlo sosi raun raun in lo nlo ja tun ka oro Olorun fun e ko le yi pada ni owe ori 12 ese 24 owe ori 12 ese 24 gbo oro Olorun eni ti fi tokan tokan sise ni yo ma jo lori sugbon ole ni a o ma mu sise tipa tipa okunrin mi ngba yawo e ba sale so le lori tan pede le lori ni oto wa nkan se gbo kuro lole kuro ni ole kuro ni ole kuro ni ole ya tun ka ese 27 wi yen owo ole ko le te un ti o nle kilo ti le laye e towo e ba kilo ti le to mu ole ni oni ole ni oni aye ko lo nse iwo lo nse ra e iwo lo nse ra e sugbe n to nfi tokan tokan sise yo ni opolopo oro bibili lo so be e n ba fi tokan tokan sise elomi mo fun bo ma ba wa segan to ba debi si ohun orun ni omo sun ma ba ji a lo lo soru lana ni lo lo soru la elomi sosi lo le lo bi ekute sosi won pe pade aro won pe pade osan won pe pade ale iwo na ri nbe a iri se ole ni nse o ore ni nse o ore ni nse o awon pade oju awo lawo fi ngbo be laaro ipade awon ole pade awon ole nigba to ye ko foro sise o wa lo taku sosi o wa lo ngbadu awon sori lengbe lengbe sosi a lo le ni nse o ole re obati
ore gbodo la gbon ti iwe mimo tun so iwe owe ori 19 ese 15 agbadua ni mo fe ki oro olohun ko ko sa tori opolopo awon eyan loni ni won jole won jole elomi o sa se tinu se ro olohun pe olohun pe ko si se kan to sa se yori lari e o le se olohun lo fe se nisin won so fun po le lesi gbagbo debi to le o se nisin yo se se ranse ole o lesi gbagbo ko titi gbo debi to wa si se ranse gbo 19 ori 15 90 ori 90 ese 15 iwa ole a ma mu ni sun fanfan ibi ni si pa lapa ma sise ori bo se ri emi o bu owo oro olodun ni mo so olodun ori o ibi ni pa bayi ti nu ori eri ere ere o le jeun awon mo re na o se ri lawujo wo iwe owe ori 20 ese 4 ole ki dako lakoko nitori na nigba ikore koni ri nkan kan kojo ki lo fe kojo ngba gugba aye loku ti won lo npajuba loku ti won re ndako ko lo ntie ko lo bo lo ti fe ri kore ko le ri kore ngba won yen ba wa npawo sapo tawon yen laso la ti won ra moto ti won kole o wa le so pe won lo wo anti lo kaki aye ni enu ole a ma gboro isokuso na na si ma so oro won yi si ni la kaye nu ko gboro olohun ma feran orun asin ju ma feran orun asin ju ko ma ba di talaka o ma ba di talaka laju e o si lo nje ni aneseku seri e ba ka gbadua nkan meji ni olorun je mo nti mo je o gba mi ko lowo imo kan je mo nti mo je o je mo nti mo ni o je ki mo nto ye ki se o je ki mo nto ye ki sa fun wa fo na la han mi eyin te yole eyin kan ni awon kan won le sise won kan mo kan ni awon kan won ole la won iwo to ojo le so foluwa ole ni mi ole ni mi ole ni mi gbogbo o ti gboro lo Jesu da mi nde lowo emi ole wa da mi nde lowo emi ole da mi nde lowo emi ole nkan meji ta le so loni ni ogo ni foruko re olo Jesu Kristi oluwa wa kan mo le si awon eyan ti won mo kan won da kan mo nipa aye won awon to si ya ole yi Jesu da won nde lowo emi mele wọ́n má ba kan le bọ́ lọ́wọ́ òsì ògo ni forúkọ rẹ̀ wọ́n má sì fòsì ta ìran wọn Jésù Kristì olúwa wa àmín. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bọ́ pàdé nípasẹ̀ ọ̀rọ̀ tí ó gbọ́ yìí fún ìrànlọ́wọ́ síwájú sí pèsè orí àwọn nọ́mbà wọ̀nyí 08066156208070324 4129. Máa tọpasẹ̀ wa nípasẹ̀ Trego Media lórí Facebook, Instagram àti YouTube fún àwọn oúnjẹ ẹ̀mí sí i tàbí kí o lọ sórí wẹ́bsáìtì wa www.tregomedia.com láti gba ìwàásù sílẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹsẹ̀ ń tẹ́tẹ́tí sílẹ̀ dópin ètò yìí ẹ pàdé wa lórí ìkànnì yìí lákòókò kan náà lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.